baba tun be mi mu tairo ori lowo mi akonyo je ori lowo baba tun do e baba tun do be oko mu dira katu ani ko nile lo o ko nile lo o mudira mudira ko ti lo amori lo baba tun de akoni oko mudira ka tun oko ade mi ka ota eni o gbayen ku ota eni o gbayen tun de iku to e ko ku ota eni o gbayen ku baba ata o fiki ebao ah baba abdul qadir nilu london to se akoni baba abdul qadir nilu london mo se ori lowo mo saru e ba nka koni nilu america lo wa qadir abaro abayo wale ota eni ugba yen ku ota eni ugba yen ku iku to ye ko ku ota eni ugba yen ku olowo mi ni ki sowo egbe e ma ni ori lowo eba babo ni yusufu Yusufu ni Germany, Canada. Aba Yusuf ni Canada. Ori lowo mo tairu. Baba Kadiri la America. So wa re wa. Ori lowo. Ori lowo agba dan la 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 lo ya le ba lo ba. Jale ori yo ewu gereje gereje lo ya le lo aye oloba lo nje gba to toro ewu wo lo baba eni gangan jale ori yo ewu gereje gereje lo ya le lo aye oloba lo nje Oh, I like that.